A kú ojúmọ́ ti tòórọ̀ ti tòní. A kú báwo tí ojú ọjọ́ ṣe rí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, tí ilẹ̀ bá ti mọ́, oníkúlùkù á jáde kúrò nílé láti lọ wá ohun tí ló jẹ. Òwe Yorùbá kan sì sọ wípé bí a bá lọ a kì í dé, bí a bá wá lọ tán ńkọ́, bàbá wa dé tán ní yẹniyẹni. Lóòrọ̀ ti tòní, mo kí gbogbo apáta tí a kò nílé láti lọ wá ohun tí a ó jẹ. A ò ní pàdé ohun tí ó jẹ wá. Àwa náà tí a gun mọ́tò, a ò ní rí jàǹbá ọkọ̀. Àwa náà tí a gbé kẹ̀kẹ́, a ò ní rí jàǹbá mọ́tò àti kẹ̀kẹ́, a ò ní rọ̀kànnù gbogbo ẹ̀ náà. Àwa náà tí a wá mú ẹsẹ̀ wa tí à ń fa lọ kánkànkán, a ò ní rí jàǹbá mọ́tò. Àkóbá àdábá kò ní jẹ́ titi wa lóòrọ̀ ti tòní. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, Sàtá Àkàndé náà ni ó ti dé gẹ́gẹ́ bí mo ṣe mọ́ dé. Ní ojúmọ́ ti tàná, a pa òwe kan fúnra wa, a sọ òwe kan fúnra wa láti wí. Òwe la ó máa pa, a ò ní pààyàn, ẹ bá mi ṣe àmì rẹ̀. Òwe tí a sọ fúnra wa, tí a ṣàlàyé rẹ̀ fúnra wa lánàá, òun náà ni òwe tó ní ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámù ń bàjẹ́. Òun ni àṣàlàyé rẹ̀ fúnra wa lánàá. Ojúmọ́ ti tòní, a ó tẹ̀síwájú nínú rẹ̀ tí a ó fúnra wa ní òwe mìíràn tí a ó sì fúnra wa ní àlàyé nípa rẹ̀. Ṣùgbọ́n síwájú kí tó máa tẹ̀síwájú, mi sọ fún Prince Adékúnlé wípé kó wọlé ká gbọ́ ohun tí ó fẹ́ bá wa sọ. Síwájú kí Prince Adékúnlé kó tó wọlé, látòrí mo rí pé ẹni tó wà lọ́hùn tí ń bá mi tukọ̀, mo rí pé ó pẹ́ díẹ̀ ó ti wá. Mo ní ọ̀nà láwà ní ọjà láwà ní òwúrọ̀ ti tòní. Ẹja mọ̀ mí sọ́tún ká mọ̀ mí sósì látòrí. Tá bá fẹ́ kọ́ ẹ̀kọ́ ìbẹ́nu kan tí ẹ̀kọ́ fi mọ̀ ṣe kíni, fi mọ̀ wọlé bó ṣe tó àti bó ṣe yẹ. Òwe wa tòórọ̀ ti tòní lẹ́ẹ̀mọ́ yọ àyọ̀jù látòrí. Àyọ̀pọ̀rọ̀ náà ni ó kó bá ẹnìkan lọ́jọ́ sí ni ó fi ṣẹni ìtàn látòrí. Òwe ọ̀kan náà la fẹ́ lò ní òwúrọ̀ ti tòní, kì í ṣe òwe méjì. Òwe tá a fẹ́ lò náà ni òwe Yorùbá tó ní ìpàkọ́ kò gbọ́sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ìpàkọ́ kò gbọ́sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Òun ni òwe tá a fẹ́ lò ní òwúrọ̀ ti tòní. Mo ní àwọn ọmọ Yorùbá, àṣà wa, ìṣe wa, ẹ má jẹ́ á fílẹ̀ nígbà kí ó gbà, ẹ jẹ́ ká máa gbé nǹkan wa lárugẹ látòrí. Yorùbá ló fi ní àṣà jù, Yorùbá ló fi ní ìṣe jù, Yorùbá lókè lókè la ó máa lọ. Mo ní òwe tó ní ìpàkọ́ kò gbọ́sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Òwe yìí ó sọ̀rọ̀ púpọ̀ fún wa. Òwe yìí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé gbogbo nǹkan tá a bá ń ṣe ká má mọ̀ wẹ̀yìn wò. Látòrí tá a bá ń wẹ̀yìn wò, tá a bá ń wò wípé wọ́n ń wò wá, ibi tá à ń lọ ni a lè má débẹ̀. Tá a bá ń wẹ̀yìn wò, tá a bá ń rí wípé kíní yìí ó fẹ́ jọ wípé kò tẹ́ àwọn èèyàn kan lọ́rùn, tí a sì mọ̀ wípé nǹkan tá à ń ṣe ìkan tó tọ́ ni, ìkan òdodo ni, ká má ṣe kíni, ká má wẹ̀yìn wò, ká má tẹ̀síwájú nínú rẹ̀ látòrí. Tá a bá ní ká má wẹ̀yìn wò, tá a bá ní ká má wo tàwọn ẹni tó wà lẹ́yìn tí wọ́n ń sọ tiwa, a ò ní débi tá à ń lọ. Wọ́n retí ẹlẹ́yà sẹ́ o, kò lè fi tolúwa sí o. Aráyé o, kẹ̀ má rẹ̀ dá kiri.
òwe tawárì àkókò la máa ń lo òwe náà. Òun ni ẹnìkan tí ibà ń ṣe ohun tó dáa, òun lẹ́nìkan tá a rí wípé ń ṣe ohun tí ó ṣe kíni tó tọ́ tó sì yẹ, tí a fẹ́ wá kọ́ lẹ́kọ̀ọ́, tí wá ń wò wípé àwọn nìkan ń wo ti tòun tàbí àwọn nìkan ń pẹ̀gàn ti tòun. Tá bá fẹ́ sọ fún wípé ọ̀rẹ́ mi jẹ́ mọ̀ wípé ìpàkọ́ kò gbọ́sùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́. Mo ní bákan náà òwe yìí àwa Yorùbá tún máa ń lò ó láti fi ṣe kí láti fi kọ́yàn lẹ́kọ̀ọ́ wípé gbogbo kan tó bá ń ṣe mọ́ wẹ̀yìn wò, ibi tó ń lọ náà ni kò sáà mọ̀ wò. Lóòrọ̀ títò ní mi ní ròjù báyìí lọ lórí ètò òwe. Sàtá Àkàndé náà ní ibẹ̀ lójú òpó lọ́wọ́. Tó bá di ní òwúrọ̀ ọ̀la a ó máa tẹ̀síwájú ìpàdé wa bí oyin o. Ó dìgbà. Àròpin tọmọ ènìyàn ẹgbàgbé ṣíṣe ni.